ṣe rí tẹ bá ti ń gbọ́ tí obìnrin sọ wípé ẹ̀yin ọmọ ẹ nìṣó sí kitchen ilẹ̀ ti ń ṣú ẹ jẹ́ ká lọ dáná bàbá yín máa tó wọlé wow kẹ́ ẹ ti gbà wípé irúfẹ́ ọkùnrin yẹn ọkùnrin gidi ni nínú ilé kẹ́ ẹ ti gbà wípé ọkùnrin tó wà responsible nínú ilé ni kẹ́ ẹ ti gbà wípé ọkùnrin tó ń tọ́jú ọmọ tó ń tọ́jú aya níwọ̀nba tó lágbára ni ọkùnrin gidi ni tẹ bá tún wá ń gbọ́ lẹ́nu obìnrin táwọn ọmọ ń sọ wípé mọ́mì kí la máa jẹ lálẹ́ yìí dáàdì máa tó dé tí màmá ń dáhùn wípé tí bàbá yín bá dé ń kọ́ ìgbà tó ń lọ kí ló mú sílẹ̀ ẹ jẹ́ ń lọ wá nǹkan tẹ̀yìn ọmọ mi máa jẹ kẹ́ ẹ lọ sùn tó bá dé kájìjọ máa wojú ara wa kẹ́ ẹ ti gbà wípé irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ yẹn á dára ń ta má dára ńlé lọ̀pọ̀lọpọ̀ wọn à ń bẹ ẹ̀yin ọkùnrin ẹ máa tọ́jú àwọn ọmọ tẹ́ ẹ bí ẹ má jẹ́ kébi pa wọ́n ẹ máa ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé níwọ̀nba tẹ́ ẹ bá lágbára àwọn ọmọ tó dára lọ́kùnrin lóbìnrin tán bí fún yín ẹ máa ṣe ìwọ̀nba nǹkan tẹ́ ẹ lágbára lórí wọn lásìkò ẹ máa múnú àwọn ọmọ yín àti aya yín dùn ẹlòmíì á ní màá fowó oúnjẹ àwọn ọmọ mi sílẹ̀ ìyàwó tẹ́ ẹ fẹ́ ń kọ́ ṣe ẹ ti gbàgbé wípé ẹ ti mọ obìnrin yẹn kẹ́ ẹ tó mọ àwọn ọmọ láìsí obìnrin yẹn kò sáwọn ọmọ ẹ tọ́jú àwọn ọmọ yín kẹ́ ẹ dẹ̀ tọ́jú ìyàwó yín dáadáa kí ìyàwó yín kó máa fún yín ní àdúrà gidi tẹ́ ẹ bá ń jáde lọ à ń rọ ẹ̀yin ọkùnrin ẹ tọ́jú ilé yín obìnrin tẹ́ ẹ lọ mú jáde kúrò nílé òbí ẹ̀ tẹ́ ẹ mú wá sílé tiyín tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ yín ẹ fún ní ìtọ́jú tó péye ẹ jẹ́ káwọn òbí ẹ̀ àtẹlẹ́dàá gangan kó máa ṣàdúrà fún yín ẹ tọ́jú àwọn ọmọ yín ẹ̀yin ọkùnrin wọ́n ti àtẹ̀ránṣẹ́ yẹn sí mi ni mo rọ gbogbo ẹ̀yin ọkùnrin dáadáa ẹ máa ṣèké àwọn ọmọ yín pẹ̀lú ìyàwó yín níwọ̀nba tẹ́ ẹ bá lágbára à ń bẹ gbogbo yín pátápátá èrè o.